Àṣàkẹ́. Àkànní. Àtàndá. Àgbékẹ́. Àbẹ̀ní. Àkànbí mi. Àjọkẹ́. Àbíkẹ́. Àlàdé. Àdùfẹ́. Àkànbí. Àṣàní. Àjàdí. Àníkẹ́. Àṣàmú. Àmọ̀kẹ́. Àmọ̀pín. Abẹ́fẹ́. Àtàndá. Abẹ́gbé. Àṣàbí. Àyìndé. Abẹ́fẹ́. Àdìgún. Ìyàndá. Àlàní. Òdèrè Ṣìfáwù. Àyìnlá. Àkànmú. Ìṣọ̀lá. Àyìnkẹ́. Àlàbí. Àjíù. Àbẹ̀bí. Àtàndá. Àlàkẹ́. Ìṣọ̀lá. Àṣàkẹ́. Àbẹ̀ó. Àríkẹ́. Fìyàdà. Abẹ́fẹ́. Àkànó. Àkànbí. Alágbé. Àkànní. Paríparí ẹ̀ Àjàgbé. Àníkẹ́. Àbíkẹ́. Sàbíkẹ́. Àbíkẹ́. Àbẹ̀jẹ́. Àbíkẹ́. Àbẹ̀jẹ́. Àbíó. Àbíó. Àdókẹ́. Àdókẹ́. Àsùnkẹ́. Àdókẹ́. Àjílé. Àbẹ̀bí. Àwẹ̀kẹ́. Àwẹ̀kẹ́ bẹ́ẹ̀ ni àwẹ̀ní àwẹ̀lé. Àwàmọ̀. Àwẹ̀ní. Àdìbẹ́rù ni. Àmọ̀hó. Okay, Àmọ̀kẹ́. Kí ló tún kù? Àkànó. Yes, Àkànó. Àlàó. Yes, Àlàó. Àlàdé. Àlàdé bẹ́ẹ̀ ni. Àdìsá. Àdìsá, yes. Àlàní. Yes. Àrẹ̀mú.